Shall we pray before you sit down? Ẹ jẹ́ ká jókòó ká gbàdúrà ká tó. Heavenly Father, Bàbá wa ọ̀run. the giver of life, Olùfúnni ní the ìyè. giver of all. Olùfúnni ló ń gbogbo. We are called to the ancient world, A ti débi ọ̀rọ̀ ìgbà. the world that changed the men of old, Ọ̀rọ̀ tó yí àwọn èèyàn ìgbà ní padà. the world that transformed the most wicked person to become a saint, Ọ̀rọ̀ tó yí ẹni tó burú jù lọ padà. the world that is able to change any human being to become a child of God. Ọ̀rọ̀ tó lè yí ènìyàn. Lord, we ask that you speak to us. A bèrè pé kẹ́ ẹ bá wa. Let your word come with power. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín jáde pẹ̀lú. Let it come with fire. Ẹ jẹ́ kó jáde pẹ̀lú. Let it come like hammer. Ẹ jẹ́ kó jáde gẹ́gẹ́ bí. Let it transform our lives. Ẹ jẹ́ kó yí ayé wa padà. Use me as your vessel this morning. Lòmí Olúwa gẹ́gẹ́ bí òye lórí. Bless your people in a mighty way. Òkú àwọn èèyàn rẹ̀ ní Let, at the end of this message, your name be glorified. ló fi iṣẹ́ ìrẹsẹ̀ yìí. Thank you, Father. Bàbá ẹ ṣeun. In Jesus' mighty name we pray. Ní orúkọ ńlá Jésù ni a gbàdúrà. Somebody shout amen. Kí ẹnìkan ṣàmì. Sit down. Ẹ jókòó. We are going to chapter 2. À ń lọ sí kókó kejì. Please take your booklet. Ẹ mú ìwé yín. Wave it, wave it. Ẹ jù ú sókè. As you are waving it, Bẹ́ẹ̀ tí ń jù ú sókè yẹn. the angels are taking your prayer point to heaven. Àwọn áńgẹ́lì tí ń gbóhùn àbẹ́ yín gòkè. Your hand is up. Ọwọ́ yín ó lọ sókè. That means your life will go higher, higher, higher. Èyí túmọ̀ sí pé ayé yín yóò máa gòkè. Wow, the angels are rejoicing right now Gẹ́gẹ́ bí àwọn áńgẹ́lì. because something is about to happen in your life. Nítorí kó nǹkan tí ń ṣẹlẹ̀ náà ayé This yín bẹ́yẹn. book is the word of God. Ọ̀rọ̀ yìí jẹ́ Ìwé yìí jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run. This book is the word of God. Ìwé yìí jẹ́ ìwé ọ̀rọ̀ Ọlọ́run. And the Lord will bless you through it. Ọlọ́run yóò sì bùkún yín nípa. Very rich, very profound, very powerful. Ó lágbára. As you wave it, shout Ó hallelujah. yẹ kí hallelujah. We covered, thank you, we covered chapter 1 yesterday. A kọ́ ẹ̀kọ́ kìíní lánàá. Today we are covering chapter 2 Lónìí a lọ sí ẹ̀kọ́ kejì. with the title Èyí tí àkọ́rí rẹ̀ wípé. Salvation, Ìgbàlà. Gateway to the giver of all. Ọ̀nà àbáwọlé sọ́dọ̀ olùfúnni lóhun gbogbo náà. Everybody say it, salvation, Gbogbo èèyàn wíwá o. gateway to the giver of all. Ìgbàlà. Ọ̀nà àbáwọlé sọ́dọ̀ olùfúnni lóhun gbogbo náà. As you know, the theme of this convention is the giver, not givers. I've seen many people say givers. No, the giver, one person, giver of all. A sin ọ̀rọ̀ àjọ̀dún tọdún yìí ni olùfúnni lóhun gbogbo ẹnì. Who is the giver of all? Ta ni olùfúnni lóhun gbogbo? Let me hear you say it. Shout it. Ẹ sọ jáde, ta ni? Ẹjọ́ ta ni? Some people say God. Àwọn kẹ́gbẹ́ Some Ọlọ́run. say Jesus. Àwọn kẹ́gbẹ́ Jésù. They are the same. Ọ̀kan ni wọ́n. Do you understand? For the Father loved the Son and gave everything Nítorí pé to bàbá him. ọmọ ó sì fún ní ohun gbogbo. Jesus is the giver of all. Jésù ni olùfúnni lóhun gbogbo. Somebody say Jesus, Ẹnìkan pé Jésù. the giver of all. Olùfúnni lóhun gbogbo. Turn to the person by your side. Kọjú sẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́. Say, my neighbor, Wípé ẹnìkejì mi. as you are seated here today, Mo ti jókòó níbí lónìí. I hope you are saying it to that person. Ṣé ń sọ̀rọ̀? Because angel is taking it over from you. Jesus, Jésù. the giver of all, Olùfúnni lóhun gbogbo. will visit you this morning Yóò bẹ̀ ọ́ wò láàárọ̀. with your own package. Pẹ̀lú ẹgbẹ̀rin. And you are going home Bí o ti lọ. with a new package from the giver of all. Òun sì lọlé pẹ̀lú ẹ̀bùn rere látọ̀dọ̀ olùfúnni lóhun. What did you say to that prayer? Kí lẹ́ni yẹn wí? I can hear you. Kí ni ká wí? Gateway is a key word in this topic. Ọ̀nà àbáwọlé ó jẹ́ kókó ọ̀rọ̀ nínú àkórí yìí. Salvation is the principal word. Ìgbàlà ó jẹ́ ọ̀rọ̀ tó jẹ́ ọ̀pákùtẹ̀lẹ̀. Salvation is the gateway. Òun náà ni ọ̀nà àbáwọlé. And gateway means entrance, Ọ̀nà àbáwọlé náà sì ní ẹnu ọ̀nà. access, Ọ̀nà àbáwọlé. channel, Ìyẹn ni pé ọ̀nà àbáwọ ibì kan. or the door.
tàbí ilẹ̀kùn or key tàbí kọ́kọ́rọ́ and so on. àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. It means an entrance to the real thing. ó túmọ̀ sí ọ̀nà tó ń yọrí sí nǹkan kókó yẹn gan. Salvation is the access to the giver himself, not just the gift, the giver himself. Ìgbàlà jẹ́ ọ̀nà àbáwọlé sọ́ọ̀dọ̀ ẹni tó ń fúnni lóhun gbogbo yẹn kì í ṣe àwọn ẹ̀bùn gan. Oftentimes, we love the gift more than the giver. Lọ́pọ̀ ìgbàlà máa ń fẹ́ràn ẹ̀bùn ju olùfúnni ní ẹ̀bùn lọ. We go after the gift instead of going after the giver. Ẹ̀bùn la máa ń lé kiri dípò ká lọ sọ́dọ̀ olùfúnni lẹ́bùn. It's like you are asking somebody to give you fish instead of getting the training, the skills on how to catch fish so that you can eat fish every time. Ó dàbí ìgbà táwọn tọrọ ẹja jẹ dípò ká bẹ̀bẹ̀ ká má bá a ti ìpẹja gan kó lè fà nígbà tó bá. Wáyà, what do you want? Ẹ̀yin akọrin kílẹ̀ yín fẹ́. The gift or the giver? Ẹ̀bùn ni àbí olùfúnni lẹ́bùn. The choir of the other side can't talk. Àwọn akọrin tó wà bẹ́ẹ̀ òkè ló sọ̀rọ̀. Who do you want? Ta lẹ fẹ́? Shout, let me hear you. Ẹ torúkọ rẹ̀ jẹ́ nǹkan. Once you want the giver, you have. Nígbà tí ẹ bá ní olùfúnni, ẹ ti ní. God bless the choir. Olúwa yóò kó Ministers, what do you want? Ẹ̀yin ìrẹsì Ọlọ́run kílẹ̀ yín fẹ́ The o. gift or the giver? Ẹ̀bùn ni àbí olùfúnni lẹ́bùn. Today, Lónìí o, the giver of all, olùfúnni ló ń who gbogbo. knows you from the beginning to the end of your life, Ẹni tí ó pè yín. knows all you need. He will touch your life in the name of Jesus. Láti ìbẹ̀rẹ̀ títí dé òpin iṣẹ́ ìránṣẹ́ yín yóò fún yín ní ohun gbogbo tá ẹ nílò yóò fọwọ́ kan. Once you get the giver, you get the gift. Tó o bá ti dọ́dọ̀ olùfúnni o ti ní àwọn ẹ̀bùn nìyẹn. But the access is very important. Ṣùgbọ́n ọ̀nà àbáwọlé ṣe pàtàkì púpọ̀. Turn to page 20 in the English version of our booklet. Ojú ìwé kọkànlélógún nínú èdè Very, Yorùbá. very rich book. Ó kún ó sì lọ́rọ̀ púpọ̀. I want us to start from the beginning there. Mo fẹ́ ká bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ níbí. It says several millions of people around the world go to church every Sunday as a tradition, not knowing anything about salvation. Ẹgbẹ̀lẹ́gbẹ̀ àwọn ènìyàn káàkiri àgbáyé ló máa ń lọ sílé ìjọsìn ní gbogbo ọjọ́ Olúwa gẹ́gẹ́ bí àṣà láì mọ̀ nǹkan kan nípa ìgbàlà. Millions go to church. Ọ̀kẹ́ àìmọye àwọn èèyàn ló ń lọ ilé ìjọsìn. They don't know what salvation is. Wọn ò kúkú máa ń tí gbàlà túmọ̀ sí. They bear Christian or Bible names, yet they have nothing about salvation. Wọ́n á máa jẹ́ orúkọ kìrìsìtẹ́nì tàbí èyí tó bá Bíbélì mu síbẹ̀ wọn kò mọ ohun kan nípa ìgbàlà. Look at your book. I'm reading from your book. Ẹ wò ó wà ní òwe yìí. When you ask some Christians the question, what is salvation? They give you several answers that are far from salvation and that are not biblical. Bí o bá béèrè lọ́wọ́ àwọn Kírísítẹ́nì kan pé kí ni ìgbàlà, onírúurú ìdáhùn ni wọn yóò mú wá èyí tó jìnnà réré sí ohun tí ìgbàlà. In other words, they don't have it. Lédè mìíràn wọn ò ní. You cannot give what you don't have. O ò lè fúnni lóhun tó ò ní. And that is the real issue. That's why this topic is very central to the heart of our Father in the Lord. Ọ̀pá kù tẹ̀lé ohun gbogbo tá à ń sọ sí nìyí. Ìdí nìyí tí ọ̀rọ̀ ẹ ti múmú láyà bàbá wa nínú Olúwa. This is the statement of problem or the thesis of this teaching. This is the reason why the topic is important. Ìdí nìyí tí ó jẹ́ kókó ọ̀rọ̀ tí ọ̀rọ̀ yìí fi ṣe pàtàkì nínú ẹ̀kọ́ yìí. Many Christians Ọ̀gọ̀rọ̀ kìrìsìtẹ́nì carry the name, ló ń jẹ́ orúkọ. but they don't show the life. Ṣùgbọ́n wọn ò fi ìgbé ayé náà hàn. While some feel that salvation is very basic, it's a very basic issue, yet the subject is very important because it was what made the Lord Jesus to come to this world. Bí ó tilẹ̀ jẹ́ pé àwọn ènìyàn kan gbà pé ìgbàlà jẹ́ ohun tó kan tó lórí tẹlẹ́mù, síbẹ̀ àkórí yìí ṣe pàtàkì púpọ̀ nítorí pé òun ló mú kí Jésù Olúwa wá sínú ayé. If the several millions of those who go to church on Sunday are really saved, the world and our nation will not be what it is today. Yes or no?
Tí ó bá ṣe pé àwọn ogunlọ́gọ̀ ènìyàn tó ń lọ sílé ìjọsìn lọ́jọ́ Olúwa ti dẹni ìgbàlà ní tòótọ́, gbogbo ayé àti orílẹ̀-èdè wa kì bá ti rí bí ó ti rí lónìí. Listen to me, brothers and sisters. Arákùnrin àti arábìnrin. The greatest challenge of the Christian faith is not Islamism. Ìpèníjà tó ga jùlọ nínú ọ̀rọ̀ Kìrìsìtẹ́nì kì í máa ṣe sísọ ní dọ́mẹ́rin. The greatest threat to the Christian faith is not bad or wicked government. Ewu tó ga jùlọ fún ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì kì í ṣe ìjọba aninilára o. The greatest threat to Christianity is not any form of attack or group of people that say they want to extinguish or destroy Christianity. They cannot. Ohun tó ń dúnkokò mọ́ Kìrìsìtẹ́nì jùlọ kì í ṣe àwọn ẹgbẹ́ èèyàn tó kóra wọn jọ pé àwọn fẹ́ fa ohun tí ń ṣe Kìrìsìtẹ́nì, àwọn fẹ́ fatu. The greatest enemy and threat to Christianity are the Christians. Àwọn ọ̀tá ọ̀run ọ̀gbẹ́bọ tó ga jùlọ fún gbogbo Kìrìsìtẹ́nì, òun náà ni àwọn Kìrìsìtẹ́nì fún wọn. Christianity would have been the best and the only solution if Christians would live the Christian life. Ìbá ṣe pé àwọn Kìrìsìtẹ́nì máa gbé ìgbé ayé Kìrìsìtẹ́nì ní tòótọ́ ni ẹ̀sìn Kìrìsìtẹ́nì ni ìbá gbé jùlọ tí ó dára jùlọ láyé. The problem of Christianity is the unregenerated people that carry the name Christian but they don't live the life. Ìṣòro ẹ̀sìn Kìrìsìtẹ́nì ni ọ̀gọ̀ àwọn èèyàn tó ń ru orúkọ Kìrìsìtẹ́nì kiri ṣùgbọ́n tó ní ìgbé ayé rẹ̀. Islam cannot conquer Christianity. Ẹ̀sìn Islam ò lè ṣẹ́gun ẹ̀sìn. If you know the history of Christianity, you will know that Christianity has gone through a law, but it's always, even the Bible, a lot of attack, yet it remains indestructible. Tẹ́ ẹ bá ka ìtàn Kìrìsìtẹ́nì ni ẹ ó rí pé ọ̀pọ̀lọpọ̀ ewu ó ní ẹ̀sìn Kìrìsìtẹ́nì àti Bíbélì pàápàá ti là kọjá síbẹ̀ ó jẹ́ aláìlè ìparun. Christians are the greatest challenge to Christianity. Àwọn Kìrìsìtẹ́nì gan ni ewu tó ń dúnkokò mọ́ ẹ̀sìn Kìrìsìtẹ́nì jùlọ. And if Christians will be Christians indeed, every other enemy of Christianity will bow. Bí Kìrìsìtẹ́nì bá lè jẹ́ Kìrìsìtẹ́nì ní tòótọ́, gbogbo ọ̀tá Kìrìsìtẹ́nì yòókù ló máa forí balẹ̀. Listen to me, brothers and sisters. Fetí sí ọ̀rọ̀ mi arákùnrin àti arábìnrin. I bring this teaching today to you with a burden in my heart. Mo ń kọ́ni ní ẹ̀kọ́ yìí lónìí gẹ́gẹ́ bí ẹrù oní ọkàn mi. Because Christianity has been bastardized by those who carry the name Christian. Nítorí pé ọ̀rọ̀ Kìrìsìtẹ́nì yìí wọ́n ti polúkú musu rẹ̀, wọ́n ti sọ́ dàdàkúdà. That is why this teaching is calling for repentance, for restitution, and for revival in the church of Christ. Not only in government but all over the world. Ìdí sì nìyí tí ẹ̀kọ́ yìí fi ń béèrè fún ìrònúkúwàdà, àtúnṣe àti ìmúbọ̀sípò kì í ṣe nínú ìjọ gọ́fọ́mẹ̀ntì nìkan o, ṣùgbọ́n ní gbogbo ìjọ kárí ayé. The church, the global church. Ìjọ kárí ayé. Need to be the church of the Lord Jesus Christ. Ó gbọ́dọ̀ jẹ́ ìjọ Olúwa wa Jésù Kristi. And be the salt and light that we are called to be. Kí a sì gbéga ayé tí a pè wá láti gbé. Salt and light we are called to be. Kí a lè jẹ́ ìmọ́lẹ̀ tí a pè wá láti jẹ́. The Christian church in Nigeria. Ìjọ Kìrìsìtẹ́nì ní orílẹ̀-èdè. Need to go back to the basics. A gbọ́dọ̀ padà. We need to teach. That's why Adio said this year there must be a topic on this issue because we have abandoned, we have neglected the basics. And we are majoring the minor and minoring the major. A gbọ́dọ̀ padà sórí ìpìlẹ̀ ẹ̀kọ́ yìí gàgà tí ń ṣe ti ìgbàlà àti ìrònúpìwàdà nítorí pé a ti kúrò lórí ohun tó ṣe pàtàkì jùlọ àwọn nǹkan òféèfé ayé òlàwà gbélárugẹ. After this teaching, lẹ́yìn ẹ̀kọ́ yìí, you will need to identify where you belong. O máa mọ ibi tí wọ́n gẹ́gẹ́ wà. It may not be a teaching that you jump up and get excited. Kì í ṣe ìkọ́ni tá a kàn máa ń fò sókè tá a máa wá pariwo lásán. Because it's either you are genuinely saved and living in obedience.
Nítorí pé yálà o ti rí ìgbàlà tó tọ́ tàbí o tẹ̀ sí ìgbàlà. Or you are genuinely saved but you are backslidden. Tàbí kó jẹ́ pé o ti rí ìgbàlà lóòótọ́ tẹ́lẹ̀ ṣùgbọ́n. Or you are not saved at all. O tí ì tọ́ Three ìgbàlà wò. categories of people in the church. Èyí ni ẹgbẹ́ àwọn èèyàn tó wà nínú ìjọ o. You will tell where you belong. Ìwọ náà yóò dá ipò rẹ mọ̀. And even for ministers, Kódà fún àwọn ìránṣẹ́ Ọlọ́run. we all need to examine ourselves. Gbọ́dọ̀ máa tẹ́ wọn jẹ́. Everybody who is in ministry need to examine himself and trace himself back to when he got saved and be sure he or she was saved. Olúkúlùkù tó wà lẹ́nu iṣẹ́ ìránṣẹ́ ló gbọ́dọ̀ yẹ ara rẹ̀ wò kó sì mọ̀ kí ló ti sọnù nínú ayé rẹ̀ kó sì wá padà sí àtúnṣe. And this is very important. Èyí ṣe pàtàkì gan ni. The most dangerous person in the world. Ẹni tó ẹgbẹ́ ènìyàn tó léwu jù eléwu ènìyàn jùlọ in the world is not a mad person that is carrying AK-47 and is parading himself in the midst of the crowd. That's a dangerous person but not the most dangerous person. Kì í ṣe aṣiwèrè ènìyàn tó gbé ìbọn AK-47 lọ́wọ́ tó ń mì káàkiri kì í sóun ló burú jù lọ láyè bó ti ẹ̀jẹ̀ kó náà burú. It's not a carpenter who suddenly want to become a pilot and want to fly Boeing 747 carrying over 400 people because he thinks he can just do it. That person is a dangerous person but not the most dangerous because many people will not even want to board that kind of plane. Gbẹ́nàgbẹ́nà ènìyàn tó kàn déédéé dìde lọ́sẹ̀ kan òru kan tó ló ń fẹ́ máa wa ọkọ̀ òfurufú èyí tó tóbi jùlọ láyé ó burú lóòótọ́ ṣùgbọ́n kì í sóun ló léwu jùlọ láyé. I don't know anybody here who will want to board the plane that a carpenter just jump into the and say he wants to be the pilot. You will not want to fly with that pilot. Ohun tó dá mi lójú ni pé ẹ̀yin tẹ́ wà nínú ilé yìí lónìí tẹ́ bá rí gbẹ́nàgbẹ́nà tó sọ̀kalẹ̀ lórí ilé tó bá fẹ́ máa wakọ̀ òfurufú ìwọ ò ní fẹ́ wọnú rẹ̀. I also know that you will not want to allow a tailor who suddenly want to become a doctor and want to inject you and say it doesn't matter, needle is needle. He uses the needle of machine to inject you. You will not want to give him your boot up. He's a dangerous person. You will run away from him. Ẹni tó jẹ́ atúnranṣe atúniṣe tó ń rán sọ tó dédé dìde tó mú abẹ́rẹ́ rẹ̀ tó ló ń fẹ́ fún ọ lóògùn bà ò ní tẹ́ra rẹ sílẹ̀ fún. Or he uses the scissors of a tailor. He say bring your belly. I will dissect. I will be a doctor. I'm sure you will not give your belly to cut. Tàbó Musa àti rẹ̀ tó ló ń fẹ́ ṣe sí abẹ fún ọ mo mọ̀ pé ò ní tẹ́nu rẹ sílẹ̀ fún. Yes, people are just described are not the most dangerous people. Lóòótọ́ ni àwọn tí mo sọ ìburú ṣùgbọ́n ìsọ àwọn ló burú jùlọ. But the most dangerous person ẹni tó léwu jùlọ. is an unregenerated person. Ó ní ẹni tí kò dàtò bí. Behind the pulpit. Tó wá dúró lẹ́gbẹ̀ẹ́. Carry the Bible. Tó wà. When he is not born again. Nígbà tó ń gbé òsì. It's more dangerous that a mad person carry AK-47. Ó léwu ju wèrè ènìyàn tó ń gbé bá kiri lọ. And we have so many in Nigeria today. Ọ̀gọ̀rọ̀ wọn ló sì wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Who are not born again. Tí wọn ò dàtò bí rárá. And they are all over the place. Wọ́n sì wà káàkiri. Turning church to become a money-making thing. May God have mercy upon us. Kí Olúwa kí ó ràn wá lọ́wọ́ o. I want you to say better amen. Ẹ sàmì. What then is salvation? Kí wá ní ìgbàlà gan? Look at your book page 21. Ẹ wo ojú ìwé kejìlélógún nínú ìwé wa. What is salvation? Kí ni ìgbàlà túmọ̀ sí? The answer is given in that book. Ìdáhùn náà wà níbẹ̀. The simple answer to this question in the biblical context is that salvation is deliverance from sin, the power of sin, and the penalty or consequences of sin. Ìdáhùn kan ṣoṣo sí ìbéèrè yìí níwòye ti Bíbélì ni pé ìgbàlà ní ìdáǹdè kúrò nínú ẹ̀ṣẹ̀, agbára ẹ̀ṣẹ̀ àti ìjìyà ẹ̀ṣẹ̀. Salvation ìgbàlà is deliverance from sin. Ó jẹ́ ìgbàlà kúrò nínú ẹ̀ṣẹ̀. The power of sin. Agbára ẹ̀ṣẹ̀. The consequence and the penalty of sin. Àbáyọrí àti ìjìyà ẹ̀ṣẹ̀. That means. Èyí túmọ̀ sí pé. There is a problem. Ìṣòro kan wà. And salvation is the answer. Ìgbàlà sì ni ìdáhùn rẹ̀. The problem is the problem of sin.
ìṣòro náà ní ìṣòro ẹ̀ṣẹ̀. We all know that all have sinned Gbogbo wa náà láti mọ̀ pé gbogbo èèyàn ni ó sá àti ṣẹ̀. and come short of the glory of Ó God. sì ti kùnà ògo Ọlọ́run. Human race sin against God. Ìran ènìyàn ti dẹ́ṣẹ̀ sí Ọlọ́run. Our forefathers sin against God. Àwọn baba ńlá wọn ti dẹ́ṣẹ̀ sí Ọlọ́run. They transfer the genes of sin to us. Wọ́n ti fún ẹ̀jẹ̀ ti ẹ̀ṣẹ̀ yẹn ó ti gbé wọn And we ayé wa. became sinner by that. A sì wá dẹ ẹlẹ́ṣẹ̀ nípa ìbí. And we became sinner by act. A di ẹlẹ́ṣẹ̀ nípa àyà. Two ways man or humanity became sinners. Ọ̀nà méjì tí ènìyàn fi di By that. ẹlẹ́ṣẹ̀ nípa ìbí And by act. àti nípa ọkàn tàbí àyà. David says, in sin did my mother conceive in me. Dáfídì wípé nínú ẹ̀ṣẹ̀ ni màmá mi ti lóyún mi. Sin is the voluntary disobedience to the known will of God. Ẹ̀ṣẹ̀ ni mí màmá ṣe lòdì sí ìfẹ́ Ọlọ́run tá a mọ̀. And sin brought death into the world. Ẹ̀ṣẹ̀ sì mú ikú wá sí Death ayé. passed through to all men. Ikú kọjá sórí gbogbo The ènìyàn. first Adam sinned, Ádámù àkọ́kọ́ dẹ́ṣẹ̀. and the second Adam brought salvation. Ádámù kejì sì wá mú gbàlà wá. And sin became the barrier between God, the holy God, and man, the sinful man. Ẹ̀ṣẹ̀ wá jẹ́ adínàgbò òkú láàrin Ọlọ́run. Salvation is a solution, Ìgbàlà ní ọ̀nà àbáyọ. the remedy, Ojútùú. the deliverance, Ìdáǹdè. and freedom Àti òmìnira. from sin, Kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀. the power of sin, Agbára ẹ̀ṣẹ̀. the consequences of sin. Àwọn àbáyọrí ẹ̀ṣẹ̀. As you are hearing me today, Bó o ṣe ń gbọ́ràn mi lónìí. the Spirit of the Lord is telling me Ẹ̀mí Ọlọ́run sọ there fún mi is some people here now. pé àwọn kan wà níbí. You are going through some issues in your life Òun la àwọn ìṣòro kan because you láyé rẹ. sin secretly. Nítorí pé òun dẹ́ṣẹ̀ ní kọ̀kọ̀. I am not saying everybody that goes through problems is a result of sin, no. Mi ò sọ pé gbogbo ẹni tó. But by word of knowledge, ló jẹ́ àbáyọrí ẹ̀ṣẹ̀. by word of knowledge, Ṣùgbọ́n nípa ọ̀rọ̀ you ìmọ̀. are going through a situation that is as a result of your sin. Ìṣòro kẹwàá tó ń là kọjá yẹn tó wáyé látàrí ẹ̀ṣẹ̀ rẹ. The blood of Jesus is speaking on your behalf right now. Ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ fún ọ. And as you are hearing me, Bó o ti ń gbọ́rọ̀ mi. the Lord will have mercy upon you. Ọlọ́run yóò ṣe àánú fún ọ. Let me hear a better Ẹ jẹ́ kí amen. n gbọ́ àmì tó rinlẹ̀. There are many terms used to describe the concept of salvation in the Bible. Onírúurú ọ̀rọ̀ la lò láti ṣàpèjúwe tàbí ṣàlàyé ìgbàlà nínú Bíbélì. Let me run through them. Take your Bible, your Bible, take your booklet, jot, take notes. Ẹ mú Take notes, write down something. Ká mú kálàmù yín ká sì bẹ̀rẹ̀ sí máa sọ nǹkan I báyìí. want to run through some points quickly. Mo fẹ́ lọ sínú àwọn kókó ọ̀rọ̀ kan The báyìí. word used to describe salvation. Àwọn ọ̀rọ̀ tá a lò láti ṣàpèjúwe ìgbàlà. Adoption is one of them, Ìsọdọmọ jẹ́ kan nínú wọn. which means an acceptance into God's family with all its responsibility and privileges. Ìyẹn ni pé ìgbàwọlé sínú ẹbí Ọlọ́run pẹ̀lú gbogbo ẹ̀tọ́ àti àǹfààní rẹ̀. Another one is atonement, Òmíràn ni ìwẹ̀nùmọ́. covering with a price our sins. We have been covered with the price of the blood of Jesus, satisfying God's demand for justice. Pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù a fi bò wá, wá ti fi òdodo Ọlọ́run bò wá tí èyí tó tẹ́ òdodo Ọlọ́run lọ́rùn. That's atonement. Nípa ìwẹ̀nùmọ́. Imputation, God's righteousness being credited into our account. It is another word for salvation. Ọ̀rọ̀ mìíràn tí a lò fún ní ìsọdíndolódodo ìyẹn ni pé òdodo Ọlọ́run a kà á fún wa sínú òdodo wa. Justification, Ìdáláre. to reckon or to declare one righteous is a legal term. That is also a word describing Ó salvation. jẹ́ ọ̀rọ̀ mẹ̀tọ́mọ̀fin ìyẹn ni pé a sọ pé olódodo ni ẹnìkan kì í ṣẹlẹ́ṣẹ̀ mọ́. Redemption, Ìràpadà. that is payment for ransom, freedom by payment of a price which Jesus did with his own blood. Ìyẹn ni pé sísan owó ìdíyelé èyí tí Jésù fi ẹ̀jẹ̀ ara rẹ̀ ṣe.
Propitiation is a word that talks about satisfaction or God being satisfied by what Christ did on our behalf. Ìmúnibọ̀sípò tàbí ìmúnipadà wálé ìyẹn ni pé a mú ènìyàn bá Ọlọ́run làjà ìgbé ayé èèyàn sì wà á tẹ́ Ọlọ́run lọ́rùn. Reconciliation. Ìbálàjà. To restore friendship and fellowship with God by what Christ did for man to be reconciled to God. Ìyẹn ni pé ìbálàjà túmọ̀ sí pé láti mú èèyàn bá Ọlọ́run làjà sínú ipò dídi ọ̀rẹ́ padà pẹ̀lú Ọlọ́run. Conversion. Jésù ti ṣe. Conversion. Yes. Turn around, turning from sin, ìyípadà. and turning back to the God who created you and becoming his friend. Ìyípadà ni pé kéèyàn ó yípo kó yípadà kó ní ipò tó wà kó sì padà bọ̀ sí ọ̀dọ̀ Ọlọ́run. Repentance. Ìrònúpìwàdà. A fundamental change of mind and attitude from being alienated from God to agreeing with God and becoming a son or daughter. Ìyípadà ọkàn àti èrò inú ènìyàn kúrò ní ipò jíjẹ́ ọ̀tá tàbí alátakò sí Ọlọ́run sí ipò dídi ọ̀rẹ́ Ọlọ́run. Regeneration. Ìgbàlà. Importation of the divine life into you, a creative act of God in us that turned us to become a new person. You were generated from your father and your mother when you were born physically, but you are regenerated. Regenerated. Being generated again. Second time. It's the same one like born again. Dídi àtúnbí ó ní pé ayé ipò téèyàn gbà ẹ̀dá inú rẹ̀ ayé padà kó nú ẹ̀dá ènìyàn tí ń dẹ́ṣẹ̀ sí ẹ̀dá ti Ọlọ́run tí kì í dẹ́ṣẹ̀. Èyí ni ọ̀rọ̀ mìíràn fún àtúnbí. Regenerated. Àtúndá. Your father and your mother generated you by their company together. They birthed you physically. But the Spirit of God birthed you spiritually. He regenerated you from the inside. Bàbá àti ìyá rẹ̀ wá bí ọ sínú ayé nígbà tí ẹ rọbí lórí wọn nípa ìdàpọ̀ rẹ̀ láti mọ wá sínú ayé. Lift up your hand, somebody. Lift up your hand, somebody. Wá gbé ọwọ́ rẹ sókè. And say after me. Tí o sọ tẹ̀lé mi. Say in the name of Jesus. Ṣé ní orúkọ Jésù? I want you to say it very well. Say in the name of Jesus. Ṣé ní orúkọ Jésù? I have been regenerated. Àti tún mi bí. From the evil habits. Kúrò nínú àwọn ìwà ẹ̀ṣẹ̀. And old lifestyle. Àti ìgbé ayé ìwà àtijọ́. Into a new life. Nínú ìgbé ayé tuntun. Put that hand on your chest. Gbé ọwọ́ rẹ sí òkè. I know you have some of us are born again already. There is nothing wrong to say. But there is power in confession. Ṣùgbọ́n agbára wà nínú ìjẹ́wọ́. As you are saying it for those of you who have not yet received it. Bí a ti ń sọ̀yìn àwọn kan tí ò tí ì gbà tẹ́lẹ̀. The Spirit of the Lord. Ẹ̀mí Ọlọ́run. Because the word I speak to you is right and spirit. Nítorí ọ̀rọ̀ tí mo bá yín sọ yẹn. It will come into your life. Ẹ̀lú yóò wá sínú ayé yín. Say after me. Wí tẹ̀lé mi. My heart. Ìwọ ọkàn mi. Receive. Gbà. Say my heart. Ọkàn mi. Receive. Gbà. A regenerator. Ìsọdọmọ. By the Spirit of God. Gbà àtúnbí nípa ẹ̀mí Ọlọ́run. And from today. Àti láti òní lọ. You are connected. Aṣọ papọ̀. Back to your Creator. Pẹ̀lú ẹlẹ́dàá rẹ. In the name of Jesus. Orúkọ ńlá Jésù. Let somebody shout amen. Ẹgbẹ́ kẹ́nìkan ṣe àmín. The greatest miracle. Iṣẹ́ ìyanu tó ga jùlọ. Is the conversion of the soul of man. Ó ní ìyípadà ọkàn ènìyàn. Oh my God. I am a living example. Àpẹẹrẹ tó wà láàyè lèmi jẹ́ o. Èmi jẹ́ àpẹẹrẹ kan. I am a living example. Mo jẹ́ àpẹẹrẹ kan. Listen, listen. Those of you at the back. Ẹ̀yin tẹ́ wà lẹ́yìn. Everybody listen. Gbogbo èèyàn gbọ́. The greatest miracle. Iṣẹ́ ìyanu tó ga jùlọ. Is for a raw sinner, a wicked person, a dangerous person to be turned around and become a preacher of the gospel. No medical doctor, no genetic transmutation or operation
can change the heart of man? Only the word of God. Iṣẹ́ ìyanu tó ga jùlọ láyé ó ní fún ẹni tó burúkú ẹlẹ́ṣẹ̀ paraku láti yí padà kó wá dìránṣẹ́ Ọlọ́run. Dókítà kan lórílẹ̀-èdè ayé kò lè yọ kéèyàn padà kó sọ́dọ̀ èèyàn Ọlọ́run. Are you hearing me? Ṣé ń gbọ́rọ̀ mi? If you are parent, Àbí àwọn òbí rẹ. tó bá jẹ́ òbí, Tí o bá jẹ́ òbí. and your child is wayward, Tí ọmọ rẹ sì wá ya ọmọ don't burúkú. give up. Má jẹ́ There is kó no sùn. child God cannot turn around. Pé kò sí ọmọ tí Ọlọ́run ò lè yí padà. And today, Lónìí, you will agree with me. ó sì máa gbà pẹ̀lú mi. As the word of God is going out, that child, that person will encounter the saving power of God. Bí ọ̀rọ̀ Ọlọ́run ti ń lọ báyìí, ọ̀rọ̀ náà máa bá ọmọ náà pàdé. Nobody can change anybody except the word of God. Kò sí ẹ̀dá ènìyàn tó lè yí ẹnikẹ́ni padà bí kò ṣe ọ̀rọ̀ Salvation Ọlọ́run. Ìgbàlà. is the circumcision of the heart Ó ní ìkọlá that ọkàn turn a dangerous person tó ń yí ẹni tó burúkú to jùlọ become a saint. tó ń yí padà sí ènìyàn mímọ́. You know, many of us don't understand that the Bible calls us saints. Púpọ̀ yín lẹ̀ kúkú mọ̀ pé ènìyàn mímọ́ ni Bíbélì pè Read wá. your Bible. Paul wrote to the saints. Nínú not the Bíbélì, dead. àwọn èèyàn mímọ́ ni The Pọ́ọ̀lù kọ̀wé sí. The Catholic Church music, they call the dead saints. No. Paul wrote to the living. He called them saints. Àwọn So many- àtijọ́ in Kátólíìkì, the àwọn tó ti dòkú làwọn máa ń pèlé èèyàn mímọ́. A wicked sinner becoming a saint. Ẹlẹ́ṣẹ̀ búburú tó wá di ènìyàn mímọ́. Anybody hearing me here today Olúkúlùkù tó ń gbọ́ mi lónìí who is not born again, tí kò tí ì di àtúnbí. you will not escape the salvation that God has brought to you in this convention. O ò ní bọ́ kúrò nínú ìgbàlà tọ́lọ́run ti Even ṣèlérí if fún you are in ọ. the toilet now, you are in the toilet, or you are in the marketplace, or wherever you are hearing this, or you are watching online, you are not saved. As I am speaking right now, the power that changed me, the power that changed Apostle Paul, the power that changed our leaders here, and turned them to become saved, it will change you where you are. Ẹni yòówù tó It will jẹ́. change you where you are. It will change you where you are. Even if you don't say amen, the power is coming upon you there. Ẹni yòówù tó jẹ́ ipòkípò tó lè wà níbikíbi tó ti lè máa gbọ́ mi báyìí. Agbára tó yí èmi yí padà, tó yí àwọn bàbá wa wọ̀nyí padà kúrò nínú èèyàn búburú tó di ìránṣẹ́ Ọlọ́run yóò yọ padà báyìí. Mo wí pé yóò yọ padà báyìí. Mo ò tiẹ̀ sàmì yóò yọ padà báyìí. The greatest gift Ẹ̀bùn tó ga jùlọ. is the gift of salvation. Òun náà lẹ̀bùn ìgbàlà. Don't play with it, oh. Má fi ṣeré o. Don't exchange it for anything, oh. Má fi ṣe pàṣípàrọ̀ ohunkóhun. It is the greatest gift that the giver of all has given to humanity. Ó ní ẹ̀bùn tó ga jùlọ tí olùfúnni lóhun gbogbo yìí ti fi fún ìran ènìyàn. If you believe it, say amen. Tó o bá gbàgbọ́ ṣe àmì. Jesus came to this world because of salvation. Jésù Olúwa wá sínú ayé yìí nítorí ìgbàlà ni. Page 21 and 22. Ní ẹsẹ̀ ojú ìwé kejìlélógún àti English. kẹtàlélógún ní Yorùbá. Jesus came for this purpose. Jésù wá nítorí ìdí èyí. One of the speakers in this convention will be dealing with that again in one of the days. You will hear more from him. Ọ̀kan nínú àwọn oníwàásù wa lábẹ́ àjọ ọdún yìí ó tún máa ṣiṣẹ́ lórí eléyìí. In Matthew chapter 1 verse 20 and 21. Nínú ìwé Matthew orí kìíní ẹsẹ̀ ìkọkànlélógún àti ìkẹtàlélógún. And the angel appeared to him in a dream, saying, Joseph, son of David, do not be afraid to take to you Mary your wife, for that which is conceived in her is of the Holy Spirit, and she will bring forth a son, and you shall call his name Jesus. Everybody shout Jesus. Oh, you are bigger than that. Shout it again. Jesus. As you are shouting it, is responding. Shout it again. Jesus. Hallelujah. Hallelujah. Jesus is here. As I'm speaking right now, I can feel his power oozing out of me. Jesus is here. Jésù wà níbí. I don't care how dangerous your sin has taken you, how far you have gone.
Jesus will set you free. Yóò mọ ipò tí àṣà ti lè gbé ọ dé o, ṣùgbọ́n Jésù tí mò ń wàásù rẹ̀ yìí yóò sọ ọ́ dòmìnira. He will save his people from their sins. Áńgẹ́lì Olúwa yọ sí i ní ojú àlá. Ó wí pé Jósẹ́fù ìwọ ọmọ Dáfídì má fòyà láti mú Màríà aya rẹ sí ọ̀dọ̀ nítorí èyí tí ó yún nínú rẹ̀ láti ọ̀dọ̀ ẹ̀mí mímọ́ ni yóò sì bí ọmọkùnrin kan. Jésù ni ìwọ pe orúkọ rẹ̀ nítorí òní yóò gba àwọn èèyàn rẹ̀ là kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn. Listen, members of this church. Ẹ̀yin ọmọ ìjọ yẹn gbọ́ o. It is the heart desire of our general overseer. Ó jẹ́ èèyàn ọkàn ipò That ọkàn members of this church ó ní pé kí àwọn ọmọ ìjọ will be yìí genuinely born again. pé kí wọ́n di àtúnbí ní tòótọ́. That we can trust them and say, if it's a government, trust him. He's born again. He can never be found among the crooked people. That's our joy. Yes, we want millionaires, we want billionaires. Great. But more importantly, we want those who can stand anywhere. And we can say, yes, it's a government. It's born again. Ohun tó jẹ́ òǹgbẹ ọkàn inú àwọn bàbá wa ní Olúwa ni pé láti rí kí ẹnikẹ́ni tá a bá ń pè ní ọmọ ìjọ government ká lè náwó sí ní ibikíbi pé ó ti di àtúnbí. Lóòótọ́ là ń fẹ́ kí àwọn èèyàn wa lówó kan lọ́rọ̀ síbẹ̀ èyí tó ga jùlọ tó jẹ́ òǹgbẹ ọkàn wa òun náà ni pé wọn kì í ṣe ẹgbẹ́ àwọn ẹlẹ́ṣẹ̀ mọ́, wọ́n ti di èèyàn mímọ́. May God make you one. Kí Ọlọ́run kà ọ́ fún wa. I'm still going to come back to that. Mo sì ń padà bọ̀ lórí yìí o. Go to page 22 in the English version. Ẹ jẹ́ ká lọ sí ojú ìwé kẹtàlélógún ní èdè Yorùbá. In John chapter 3 verse 3. Jòhánù orí kẹta ẹsẹ̀ kẹta. Jesus told Nicodemus. Jésù sọ fún Nikodémù. Most assuredly I say to you. Lóòótọ́ ni mo wí fún ọ. Unless a man or a woman or a young boy or young girl is born again, he or she cannot see the kingdom of God. Bí kò ṣe pé a tún ènìyàn, ọkùnrin tàbí obìnrin, ọ̀dọ́ tàbí àgbà bí, òun kò lè rí ìjọba Ọlọ́run. Salvation is not just being a member of government. Ìgbàlà kì í ṣe kákàn jẹ́ ọmọ ìjọ gọ́fàmìntì nìkan. But we want you to be born again, and the fact that you are born again in this church, we want to be proud of you and know you will represent this church well anywhere. Ìyẹn pé kí o di àtúnbí nínú ìjọ yìí ká lè fọwọ́ sọ̀yà lé ọ lórí ká lè mọ̀ pé ibikíbi tó bá wà ó máa lè sojú wa dáradára. That is how it used to be. Ó bó ṣe máa ń rí nígbà kan nìyẹn. Our general overseer used to say in those days when they need people to work for them in companies, they will come to the church and say, give us your members. Alábòjútó àgbà wa máa sọ nígbàkúgbà pé nígbà ayé àtijọ́ tí a bá nílò òṣìṣẹ́ nílé iṣẹ́ kan, wọ́n á wá sọ́dọ̀ wa pé ẹ jọ̀ọ́ ẹ fún wa láwọn ọmọ ìjọ yìí. Because they know they are trustworthy. Nítorí wọ́n mọ̀ pé ẹni tó ṣe é gbẹ́kẹ̀lé ni wọ́n. As from today, Látòní lọ o. may that kind of revival and restoration Kí irú ìsọjí àti ìmúbọ̀sípò yìí. come back to this church in the name of Ó Jesus. padà wá sínú ìjọ yìí lórúkọ Jésù. I like the way you say amen. You are a true government. Bí ẹ ti sàmì yẹn dá ọmọ ìjọ yìí ní lóòótọ́. May that revival Kí ìsọjí yìí. start from this convention Láti inú àjọ ọdún yìí. so that henceforth Tó bẹ́ẹ̀ tó no member of this church kò sí ìjọ ọmọ ìjọ yìí kankan. will be involved in anything called secret sin. Tí yóò lè lọ́wọ́ nínú ohunkóhun tá à ń pè But we will ìkọ̀kọ̀. pursue holiness Ṣùgbọ́n yóò máa lépa ìwà mímọ́. and live the righteous life. Yóò sì máa gbégbé ayé Let the òdodo. government, true government, say Ẹ amen. jẹ́ kí àwọn ojúlówó ọmọ ìjọ gọ́fàmìntì sọ sí àmín. Let's move to fundamental steps to true salvation. Àwọn fundamental ìgbésẹ̀ steps. tí a gbọ́dọ̀ gbé sínú ìgbàlà. Rise up on your feet. Ẹ dìde lórí ẹsẹ̀ yín. Rise up on your feet and take your booklet. God bless you. Wọ́n yẹ dìde dúró kẹ́. As you are rising, you are rising into glory. Ẹ dìde dúró bá a ti ń dìde yẹn. You are rising to honor. Ẹ ń dìde sínú ọlá.
I want to do something just to demonstrate the next step we want to take now. Mo fẹ́ ṣe ohun kan láti ṣàpèjúwe ìgbésẹ̀ tá a fẹ́ gbé báyìí. Steps into salvation. Àwọn ìṣiṣẹ́ sínú ìgbàlà. Fundamental steps to true salvation. Ó ní ìgbésẹ̀ pàtàkì sínú tó jẹ́ kókó sí ìgbàlà tòótọ́. I want you to take a step forward. Do like this. Mo fẹ́ kó o gbé ìgbésẹ̀ Take a step forward. Gbé ìgbésẹ̀ kan síwájú. Take a step forward. Àní o gbé ìgbésẹ̀ kan síwájú. As from today, Látòní lọ. your spiritual life Ìgbé ayé rẹ nípa will move forward in the name of Jesus. Yóò tẹ̀síwájú ní orúkọ Jésù. You will not be stagnant in your journey of life, in your journey of faith, in the name of Jesus. O ní dúró sí ojú kan ṣoṣo nínú ìgbé ayé rẹ nípa tèmi àti tara lórí. Oh yeah, take your seat now. Ó yẹ ẹ jókòó báyìí. Let's look at those fundamental steps. Ẹ jẹ́ ká kíyèsí àwọn ìgbésẹ̀ tó ṣe kókó sí ìgbàlà yìí. What are those steps? Kí ni àwọn ìṣiṣẹ́ náà? Please take your pen and jot it down. Ẹ mú kálàmù yín kẹrẹ̀ sí kọ sílẹ̀ báyìí. Because I want to rearrange it and go smoothly. So take your pen and jot. Number one. Àkọ́kọ́. On page 22. Ní ojú ìwé kẹtàlélógún. Don't forget the subtopic is fundamental steps to true. I underline the word true, so underline it. True salvation. That means there is fake salvation. Ẹ má gbàgbé pé. There is pseudo salvation. Underline the word true there. Ẹ̀ka àkórí tí a ń ṣiṣẹ́ lé lórí ni àwọn ìgbésẹ̀ kò tòótọ́ tó ṣe kókó sí ìgbàlà tòótọ́. Ìgbàlà tòótọ́ true salvation. Ìgbàlà tòótọ́ ẹ fàrà sí díẹ̀. The first step. Ìgbésẹ̀ àkọ́kọ́. Is that the sinners must hear the gospel. Ìgbésẹ̀ àkọ́kọ́ ni pé ẹlẹ́ṣẹ̀ gbọ́dọ̀ gbọ́ ìyìn rere. Why? Kí ló dé? Let me ask you to respond now. Why? Kí nìdí? Ó yẹ dáhùn. Use one Bible to answer that question for me. One Bible verse. Kí ni ẹ lo ẹsẹ̀ Bíbélì kan láti dáhùn? Yes. Kí nìdí tí ẹlẹ́ṣẹ̀ gbọ́dọ̀ gbọ́ ìyìn rere? Say it again. Almost all of you said the same thing. Because faith comes by. Nítorí pé. Why can you hear me? Nípa gbígbọ́ ni. Faith comes by. Nípa gbígbọ́ ni. Why can you hear me? Those of you on the other side, can you hear me? Lẹ́yìn tẹ́ wà bẹ́ẹ̀ lè gbọ́ mi. Faith comes by. Nípa kí ni ìgbàgbọ́ tí ń wà? Hearing word. Gbígbọ́ kí ni? Somebody shout the word of God. Ẹnìkan sọ pé ọ̀rọ̀ Ọlọ́run. What are you hearing now? Kí lẹ̀ ń gbọ́ báyìí o? I can't hear you. Ẹ̀gbọ́n. Faith comes by hearing. Nípa gbígbọ́ ni ìgbàlà tí ń wá. The book of Romans chapter 10 say how can they hear? Róòmù oríkèwà yìí pé. Except someone preaches the gospel. Bí kò ṣe pé ẹnìkan wàásù ìyìn rere. That is why. Ìdí nìyí. You must preach the gospel. Tó o bá gbọ́dọ̀ wàásù ìyìn rere tó o bá ti dàtún bí. Evangelism is dying. Ìwàásù ìyìn rere mà ti ń kú lọ. We are busy running things that are not evangelistic. Ọ̀pọ̀lọpọ̀ tí ò jẹ́ mọ́ ìyìn rere ó ńlá fún so many programs. Onírúurú ètò. That do not bring salvation. Tí ò lè mú gbàlà wá. But a gymnastic exercise that makes people to sweat and go home and become more dangerous sinners. Ṣùgbọ́n eré gèlè la máa ń ṣe ṣọ́ọ̀ṣì tá a máa tàkìtì tí òun lè mú káwọn èèyàn ó di àtúnbí tó tún máa mú kó tún jíǹgìrì sí nínú ẹ̀ṣẹ̀. I'm not against programs. Kì í ṣe pé mo tako nínú àwọn ètò. But when you are 21 days on the mountain, 31 days in the valley, and 23 days in the middle, and there is nothing that is changing in the life of the member, you are just parboiling criminals. Bó bá tiẹ̀ jẹ́ pé ológun ọjọ́ mọ́kànlélógún lórí òkè, ọjọ́ méje lágbàlá, ọjọ́ mẹ́rin ní ilẹ̀, kò sí tó ń ṣe ju pé o jẹ́ ọ̀daràn paraku lọ. Faith comes by hearing. Nípa gbígbọ́ ni ìgbàgbọ́ ti ń wá. Even the Ethiopian eunuch in the Bible. Ìwọ̀fà ará Ethiopia nínú Bíbélì. That read the word to himself. Tó ń ka ọ̀rọ̀ náà fúnra rẹ̀. He couldn't understand it.
òye rẹ̀ òye. He needed a preacher to help him understand and lead him to salvation. Ó nílò oníwàásù láti fi òye yìí yé e kó sì lè mú wá sínú ìgbàlà. Those of you are Bible scholars, you understand what I'm talking about. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ onímọ̀ bíbélì ń tí There is what we call natural revelation, natural theology, àwọn nǹkan kan wà tó jẹ́ pé à ń sọ nípa ìmọ̀ tó wá nípa where ara. God manifests or reveals himself through nature to humanity. Nínú èyí tí Ọlọ́run fi ara Paul talked rẹ̀ about it. àwọn ẹlẹ́ṣẹ̀ nípa ti ìṣẹ̀dá. People coming to knowing God by nature, that is the firmament declare his glory. Àwọn èèyàn mọ Ọlọ́run nípa iṣẹ́ ìṣẹ̀dá tí wọ́n lè fojú rí. But there is what we call specific revelation, that is the gospel. Ṣùgbọ́n ìsìnpáyà tàbí ìfihàn pàtó wà èyí tí ṣe ìyìn rere. Our forefathers, before the advent of the gospel, some of them received natural revelation. They came to know God, and their knowledge was limited. But when the gospel came, the full knowledge, the revelational knowledge, the specific knowledge, the gospel knowledge, the complete knowledge that brings whole salvation came to Jesus. Glory be to God. Ṣáájú àkókò ìyìnrere àti wíwá Jésù, àwọn bàbá ńlá wa kán ní ìmọ̀ nípa ìṣẹ̀dá ni wọ́n ní, wọ́n mọ Ọlọ́run nípa ẹ̀dá, ṣùgbọ́n nígbà tí ìmọ̀ ti ìyìnrere dé, àwọn èèyàn wá mọ ìmọ̀ pàtó gan nípa Ọlọ́run, ìmọ̀ tó jinlẹ̀ àti ìmọ̀ tó kún ẹgbẹ́ And so the first said is that people need to hear. Ohun tó ṣe pàtàkì ni pé àwọn èèyàn gbọ́dọ̀ gbọ́. And you are the one to preach. Ìwọ ló sì gbọ́dọ̀ wàásù. Somebody preach to you. Ẹnìkan ló sàn wàásù fún ọ. Let me ask you here, anybody here, Ẹ jẹ́ kí n bí ẹnikẹ́ni níbí. who came to know Jesus without anybody preaching to him, without him hearing the gospel, and you didn't hear anything, you just believe. And I will ask you, what do you believe? Ta lẹni náà tó wọ ìjọba If tàbí you ní didn't hear, ìjọba? what did you believe? Láì jẹ́ pé ẹnìkan wàásù fún ẹnìkan kọ lẹ́kọ̀ọ́ kẹsà wà ní ọ́sà gbàgbọ́, màá wá bí ẹnìyàn náà léèrè pé kí ló gbàgbọ́ gan-an. Preaching the gospel is the first step. They must hear. Wíwàásù Number two. ìrere ó ṣe pàtàkì. Second step, write it down, Èkejì, is to acknowledge that you are a sinner, you are lost, and you cannot save yourself. ó ní pé kó o gbàgbọ́ pé ẹlẹ́ṣẹ̀ ni ọ́, ó ti sọnù, ó lè dá ara rẹ gbàlà. You are like a man or a woman or a person drowned in the sea, a big ocean that needed somebody to rescue. That is who you are. That is who we are as human beings. Á dàbí ènìyàn kan tó rì sínú agbami òkun tó nílò ẹnìkan láti wá fà á yọ nítorí pé kò lè dá ara rẹ̀ yọ bí gbogbo wa ṣe rí nínú ẹ̀ṣẹ̀ nìyẹn. And you needed to come to that point in this second step where you acknowledge that you are bad. No matter how morally good you think you are, you need a savior. O ní láti mọ̀ láìka ipò yòówù tó lè wà sí pé o burú pé ẹlẹ́ṣẹ̀ ní ọ́, o nílò olùgbàlà. Even the most morally upright person, the Bible says his righteousness is like what? I can't hear you say it, everybody. Choir, let me hear you say it. A filthy rag is the thing that women use for menstruation cycle. Is the dirtiest. Kódà bó o jẹ́ ẹni tó dára jùlọ nínú ọmọ Nóà tí àwọn èèyàn lè fọ́ pè ní ọmọlúàbí gan-an, tó o bá sì jẹ́ lẹ́sẹ̀ gbogbo òdodo rẹ yẹn àkísẹ́ ẹlẹ́gbin ni. Àkísẹ́ ẹlẹ́gbin yìí tọ́ka sí ohun tí àwọn obìnrin fi máa ń ṣàlejò tí wọ́n fi máa ń ṣe nǹkan oṣù. Ó jẹ́ nǹkan ẹ̀gbin. All have sinned. Gbogbo èèyàn ló ti ṣẹ̀. And the wages of sin is death. And the wages of sin is death. Èrè ẹ̀ṣẹ̀ wà nílẹ̀. After you have acknowledged that, kókó kẹta lẹ́yìn tó bá ti mọ èyí. then that leads you to repentance. Eléyìí máa wá mú ọ lọ sínú ìrònúpìwàdà. We need to explore the word repentance deeper because it's like the hub of the wheel in the process of salvation. A ní láti ṣe àwàjílẹ̀ nípa ọ̀rọ̀ ìrònúpìwàdà yìí nítorí pé òun gangan ló jẹ́ kẹ̀kẹ́ èyí tó ń wa ọ̀rọ̀ ìgbàlá lọ. Repentance Ìrònúpìwàdà. is so important that if you don't do it properly, your salvation will not be genuine. Ó ṣe pàtàkì tó bẹ́ẹ̀ tó jẹ́ pé tó o bá ṣe dáradára
ìgbàlà rẹ ò lè jẹ́ èyí tó Many tójúlówó. have what I call mental salvation today because they didn't experience genuine repentance. The heart is not caught. It is just the head that is loaded like a tadpole. Big head, lean heart. They are dangerous people. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lónìí ló jẹ́ pé ìmọ̀ ọpọlọ ni wọ́n ní nípa ti ìgbàlà, orí ni wọ́n ti ní, wọn ò kọ̀ọ̀kan àyà wọn aṣọ àyà wọn a ò fà wọ́n láyàyà, yẹn ni pé ọ̀rọ̀ Ọlọ́run ò bá wọn lọ́kàn pàdé, wọ́n sá ní ìmọ̀ nípa rẹ̀ ni àwọn ló burú. Please turn your book to page 24 for me. Ẹ sí ìwé yín sí ojú ìwé kẹtàlélógún. Page 24 Nínú in the English. Repentance. I want us to read. Ìrònúpìwàdà ó wà lójú ìwé kẹẹ̀ẹ́dọ́gbọ̀n nínú Yorùbá. Read the first paragraph together. Get ready, everybody. Mo fẹ́ ká ka àpólà